tíṣà ni tíṣà jọ̀wọ́ àwọn fẹ́ lọ wá nǹkan jẹ tíṣà jọ̀wọ́ àwọn fẹ́ lọ wá nǹkan jẹ ọmọ onírẹsì dé ọbẹ̀ rẹ̀ sì tàṣọ̀ṣọ̀ àdùkẹ́ àlàkẹ́ ọmọ onírẹsì ti dé pàkúdù. ẹ̀kọ́ àìgbàgbé. tá a bá wà lásẹ̀mblì àwọn orin tá a máa ń kọ́ gbà yẹn. bẹ́ẹ̀ni. The day is right and clear, oh happy day, the day of joy, the day is right and clear, oh happy day of joy. Àwọn orin tá a máa ń kọ nìyẹn ẹ̀ wọ́n á tún pé ká kọ poem wọ́n máa mú ẹgbàá dání báyìí wọ́n máa dúró wájú àwọn tíṣà wa lásẹ̀mblì àwọn pé blah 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 she have you any woo yes sir 3 bags full one for the master one for the day. a máa kọ orin yẹn lọ bẹ́ẹ̀ oríṣiríṣi àwọn àtúkọ̀ yẹn tán wọ́n tún máa sọ ẹni tí ò bá mọ̀ tí ó bá kàn ó lè dùn sí pọ́n ọtún tún wọn lẹ́gba ńgbò bá tún yá báyé bí èkì kan tíṣà tó wà ní ìjáàjì ìmọ́tótó a sọ pé kí gbogbo ànáwọ́ wa tábà náwọ́ wa kí náà fẹ́ wò yẹn èèkánná ọwọ́ wa wẹ̀ kí o mọ eré èèkánná rẹ jẹun tó dára lásìkò máa jẹun jù ṣó gbọ́ wẹ̀ kí o mọ eré èèkánná rẹ jẹun tó dára lásìkò máa jẹun jù nígbà bá wa náwó síta báyìí wọ́n wá mú ẹgbà àti rúlà tó bá ti ń wo àṣẹ́bì ìlà kan báyìí tó bá ti rí pé èèkánná ẹgùn wọ́n wá mú rúlà ṣá àbẹ́gbà ṣá àmọ́ wa kan tábà ṣe àmọ́ wa lọ sẹ́yìn monofolu don't go to the back go back àwọn ṣe àwọn ṣe àwọn kan tún máa ń bára wọn ṣe wọ́n máa fẹ́ ara wọn bára wọn fi eyín gé èèkánná iléèwé dùn ó dùn. ó dẹ̀ mú mi rántí ayé ìgbà táwa náà wà níléèwé ní kéékèèké gbogbo àwọn orin yẹn kò ń ṣe pé wọ́n kàn déédéé kọ wọ́n ṣùgbọ́n wọ́n fi ń kọ́ wa ní ẹ̀kọ́ kan tàbí òmíràn ni òun ló dẹ̀ làwa máa ń rántí la máa fi ń tẹ̀síwájú pé ẹ̀kọ́ tán kọ́ wa nínú orin eléyìí tẹ bá fẹ́ ṣe ẹsẹ̀ gbé wọ́n ti fi ilé kọ́ wa lẹ́kọ̀ọ́ ẹ jẹ́ a má ṣe báyìí ẹ jẹ́ a má ṣe báyìí ṣùgbọ́n ẹ̀dùn ọkàn ló wá ń jẹ́ fún mi báyìí pé gbogbo àwọn eléyìí kò sí mọ́ kí ló dẹ̀ fà bóyá ẹ̀rọ alátagbà àbí ayélujára tẹ́ ń pè ní íńtánẹ́ẹ̀tì tó ti wọlé sìn àwọn ọmọ wa látàárọ̀ dálẹ́ íńtánẹ́ẹ̀tì lè máa bá lọ́wọ́ wọn and ọ̀pọ̀lọpọ̀ nínú wọn kò ń ṣe pé bóyá èmi ò sọ pé íńtánẹ́ẹ̀tì ò dáa ṣùgbọ́n tó bá ń lò sọ́nà ẹ̀tọ́ ṣé kò bá dáa ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ká máa fi wá ọkọ ká máa fi wáyàwó ohun tó máa jókòó tì nìyẹn tó ń da in fact gẹ́gẹ́ bí àwọn olóyìnbó ṣe máa ń sọ ó pẹ̀lú àwọn nǹkan tí ó ń fawọ́ aago ẹ̀kọ́ sẹ́yìn ní Nàìjíríà ń sìn. àti pé àwọn orin tí àwọn ọmọ ń gbọ́ ní ìsìn ìjọ bíi mélòó kan ẹnìkan ló bá aṣáàjókòó kò sí ná ibi tá a wà wá jókòó ló bá mú fóònù ẹ̀ ló bá ti ní àwọn orin tó ti wà ń bẹ̀ ló bá ń pè orin Sunny Adé ló ṣáà ń gbọ́ orin Sunny Adé ló ṣe ń gbọ́ orin yẹn wọ́n ń sọ ni pé orin yẹn ṣàjọmọ́ orin tó ń pàrọ̀ wà fún yàn yé pé ẹ ṣe rere ayé ẹ ṣe rere nǹkan tí à ń kọ́ orin yẹn dẹ̀ ń nù ó mi rí èmi náà mi rí inú mi dùn wọ́n á ní àwọn ọmọ sí yóò dẹ̀ ń gbọ́ irú àwọn orin báyìí mọ́ pé ayé Skelewu ni àwa ní ìsìn. ẹ̀yin tí ẹ mọ èyí tó ń lò sí. mo já sí ìbàjẹ́ mo dán já sí ìbàjẹ́ òun náà ni mo já. á jẹ́ pé wà lára àwọn tó ń kọ́ wọn báyìí. irọ́ nígbà tí etí mi ò di ó dá ní ìsìn tẹ́ bá fẹ́ mọ̀ kódà àwọn ọmọ pásítọ̀ mo sọ fẹ́ nìkan wọ́n ní àkíní kan mo ní tẹ́ bá fẹ́ mọ̀ àwọn orin yìí ẹ jẹ́ kọ́ ọmọ pásítọ̀ fẹ́ ṣe birthday ẹ jẹ́ kọ́ ọmọ pásítọ̀ fẹ́ ṣe birthday kọ́ wá pé gbogbo ẹ̀mọ́ pé tí pásítọ̀ bá yẹ ṣe birthday àwọn ọmọ ṣọ́ọ̀ṣì ni wọ́n máa pè láwọn ọmọ ìjọ wọn náà pásítọ̀ fẹ́ ṣe díkìn akọ́ ọmọ ẹ̀wà gbọ́n kọ́ ẹ wá jẹ́ kó bọ́ síbẹ̀ ẹ̀yẹn play orin ṣọ́ọ̀ṣì fún àwọn ọmọ yẹn táwọn ọmọ bá ń jó ẹ rí i pé wọ́n kọ́ máa ṣe ìṣù ẹ̀ tí wọ́n ti fi ìṣọ́ọ̀tì àmọ́ ẹ jẹ́ kó gbé Skelewu ẹ wá ní ẹ ṣe àwọn pásítọ̀ rèé o àwọn ọmọ ìjọ rèé o bó ti rí nìyẹn
ẹ̀dùn ẹ wá bèrè pé bo ni àwọn gbá báwo ni Dúpẹ́ ṣe ń jó báyìí ó ti mọjó tí wọ́n ń jó yìí wọ́n ní báwo ni wọ́n ṣe rí nígbà tí wọn ò di etí wọn ò di ibì kan ni wọ́n ti ń kọ nígbà kan ní UK wọ́n ní pòfẹ́sọ̀ kan obìnrin ni wọ́n ló ń kọ́ àwọn ọmọ yunifásitì ní history African history wọ́n ní ó wá kọ́ wọn wọ́n wá ṣe exam ọ̀pọ̀lọpọ̀ ní wọ́n wá fail ẹ̀wọ̀n àwọn òyìnbó máa ń dùn wọ́n tí ẹ̀wọ̀n tó ń kọ́ lẹ́kọ̀ọ́ bá fail lọ́dọ̀ àwọn òyìnbó ìwọ tó ojú olùkọ́ ló fail bẹ́ẹ̀ni bọ̀ kò rí bẹ́ẹ̀ Nàìjíríà ọmọ yẹn fail ló fail fara ẹ̀ ni wọ́n ló wá dùn professor yẹn pé lájọ tóun ti ń kọ́ àwọn ọmọ pé wọn ò fail báyìí rí ó bá bẹ̀rẹ̀ research kí ló lè jẹ́ kí wọ́n fail ló wá rí i pé àwọn ọmọ yẹn wọ́n gbádùn music ló máa ń gbọ́ jù kàkà kan kàwé music ni wọ́n á rí pé African history yẹn wọ́n ní kò dùn tẹ́yìn gbogbo bó ṣe ń kọ́ wọn ẹ̀mọ̀ pé nígbà tó yìnbó ń kọ́ wọn African history wọn kò dàbí pé wọ́n pè mí kọ́ ní wọ́n kọ́ wọn ní history African history tí mò ń sọ ìtàn Odùduwà tí mò ń jẹ ẹ̀mọ̀ pàdùn lẹ́nu mi kí ló máa ṣe o wọ́n ló wá lọ gbọ́n musician kan tó jẹ́ African ó wá fún ní syllabus ń ṣe bí ó ní kó bóun compose kó sọ́dọ̀rin ìyẹn wá sọ́dọ̀rin ó lùlù sí ó ṣe gbogbo ẹ̀ ńgbò wá ṣe ń ṣe sí CD ó wá hà fún wọn gbogbo wa ló ń gbọ́ lára gbogbo àwọn ọkọ̀ tá a kì í lè ṣe níbí ní gbogbo wọn bó lọ ní ṣe rí bẹ́ẹ̀. lára gbogbo àwọn nǹkan tá a kì í lè ṣe sọ̀rọ̀ ẹ̀kọ́ ní Nàìjíríà wa ohun gangan lẹ mú jáde yẹn a mú ètò ẹ̀kọ́ lókùnkúndùn nílùú táwa wà yìí àwọn private school àwọn tí ẹ̀ ṣe díẹ̀díẹ̀ wọ́n ń gbìyànjú tara wọn. mo fẹ́ ẹ jẹ́ ká ṣe àfiwé private school taládàáni àti tìjọba mo fẹ́ kẹ́ ẹ ṣàfiwé ẹ̀ torí mo mọ̀ pé gbogbo wọn náà lẹ̀ ń bá ṣe. gbogbo wọn là ń bá ṣe àti ríwájú àti rẹ́yìn àti mọ̀ èyí tí ó kù díẹ̀ káàtó fún kò sí èyí tí kò ní àléébù tiẹ̀ o ṣùgbọ́n tá a bá bẹ̀rẹ̀ sí ní wò ó tá gbé tọ̀tún tá gbé tòsì ẹ wo public school ìyẹn ti àwọn ìjọba ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú yẹn báwo ló ṣe rí àwọn àléébù pọ̀ mo dẹ̀ mọ̀ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń wo Orísun Yorùbá náà ṣùgbọ́n àwọn olóyìnbó náà wọ́n nífẹ̀ẹ́ sí so màá kọ́kọ́ sọ lóyìnbó màá tún sọ ní Yorùbá for example lára àwọn àléébù ti public school ti ìjọba òun ni recurrent strike ẹ̀yin náà kúkú wà ń lù ẹ̀rí táwọn yunifásitì òun ni pé ká máa daṣẹ́lẹ̀ lóòrèkóòrè ọmọ tó yẹ kó fọdún 4 fi kàwé á lọ́dún 6 á lọ́dún 7